kàyééfì ńlá nítorí tí kò páàsì ìdánwò akẹ́kọ̀ọ́ ìṣekúpara rẹ̀ lọ́sùn. Àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ gíga fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ OAU tó wà ní Ilé-Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ti fìdí ikú ọ̀kan nínú àwọn akẹ́kọ̀ọ́ rẹ̀ múlẹ̀. Akẹ́kọ̀ọ́ tó dolóògbé ọ̀hún tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ajíbọ́lá Ìbítáyọ̀ ló jẹ́ akẹ́kọ̀ọ́ ní ẹ̀ka ìmọ̀ nílànà ìṣègùn òyìnbó, pàápàá jùlọ ní ìtọ́jú eyín. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ èyí tí alukoro ilé ẹ̀kọ́ gíga ọ̀hún Abíọ́dún Ọlánrewájú fi síta, ó sọ pé Ìbítáyọ̀ ló gbẹ̀mí lọ́rùn ara rẹ̀ lẹ́yìn tó rí pé òun kò yege ìdánwò, tó sì jẹ́ pé èyí kọ́ ni ìgbà àkọ́kọ́ tí èsì ìdánwò rẹ̀ kò dára. Wọ́n ní ó ti ń tó bí ìgbà díẹ̀ tó ti ń ṣe ìdánwò náà ní àṣetúnṣe kó tó tún ṣe eléyìí tó ṣe gbẹ̀yìn yìí, èyí tí àwọn ọ̀gá ilé ẹ̀kọ́ sì fi èsì rẹ̀ síta lọ́jọ́rú Wednesday. Gbogbo àwọn ènìyàn ní ilé ẹ̀kọ́ gíga fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló ti ń bá ọkàn jẹ́ lórí ikú Ìbítáyọ̀ tó jẹ́ akẹ́kọ̀ọ́ ní ìpele kejì èyí tó ń kọ́ ìmọ̀ nípa ìtọ́jú eyín nílànà ìṣègùn òyìnbó. Àtẹ̀jáde náà tẹ̀síwájú pé olóògbé náà ló ti tún kíláàsì kà rí látàrí àìyege ìdánwò, tó sì jẹ́ ohun ìbànújẹ́ fún un wípé àwọn akẹgbẹ́ òun tẹ̀síwájú nígbà tí òun wà ní ojú kan. Wọ́n ní ó ti fi ìgbà kan rí torí ìjákulẹ̀ yìí fún ara rẹ̀ ní abẹ́rẹ́ tó lè ṣe àkóbá fún un ní ilé àwọn òbí rẹ̀ tó wà ní Èyìgbò, ìpínlẹ̀ Ọ̀ṣun. Akẹ́kọ̀ọ́ ọ̀hún tí bàbá rẹ̀ náà jẹ́ dókítà onímọ̀ ìṣègùn òyìnbó ló ṣekú pa ara rẹ̀ lẹ́yìn tó rí àbájáde èsì ìdánwò tó tún ṣe gbẹ̀yìn yìí tí èsì ìdánwò náà kò sì dára. Eléyìí ni wọ́n pé kò dùn mọ́ nínú tó fi gbé ìgbésẹ̀ náà. Gíwá àgbà ilé ẹ̀kọ́ fásitì OAU Ọ̀jọ̀gbọ́n Simeon Bámirẹ́ fi ìbànújẹ́ ọkàn rẹ̀ hàn lórí ìṣẹ̀lẹ̀ náà, tó sì ké pe àwọn òbí àti alágbàtọ́ láti máa pe àkíyèsí àwọn ọmọ wọn wípé ìjákulẹ̀ kì í ṣe òpin ayé bí kò ṣe àmì wò fún ènìyàn láti gbáradì dáadáa kó lè débi àṣeyọrí. Bákan náà ló gbà ládùúrà pé kí Ọlọ́run rọ àwọn òbí àti àpapọ̀ ìdílé Ìbítáyọ̀ lójú láti gba ìṣẹ̀lẹ̀ náà mọ́ra. Ẹni tó jẹ́ ààrẹ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ onímọ̀ nípa ìtọ́jú eyín nílànà ìṣègùn òyìnbó nílé ẹ̀kọ́ fásitì OAU Adébáyọ̀ Idris náà fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn, tó sì ní ìbànújẹ́ ńlá ni ikú Ìbítáyọ̀ jẹ́ fún àpapọ̀ ilé ẹ̀kọ́ náà.